Let us pray. Je ki agbadura. Father, we thank you because you are our God. You have never left us alone. You have been guiding us in our families, and you are keeping us together. Father, for this, we appreciate you. Lord, accept our thanks and praises in Jesus' name. We are good to your word. Speak to us individually, as a family, in Jesus' name. The grace and power to understand the word and be doers of the word for the success and happiness in our home, I pray, give unto us in Jesus' name. The weapon of Satan, the arch enemy of marriage and godly family, against the words this morning, I command Holy Ghost fire to consume the weapon in Jesus' name. We that are speaking, possess us and speak through us in Jesus' name. Thank you because you have answered our prayer. In Jesus' mighty name I pray. Amen. Amen. In Jesus' name. In Jesus' name. Praise the Lord. Hallelujah. We are reading from Genesis chapter 24, verse 67. I'm palatino iwe Genesis. Ori ikerin leni ogun auka ese iketadini adorin. Genesis 24, verse 67. Genesis ori ikerin leni ogun ese iketa dini adorin. And Isaac brought her, that is Rebecca, into his mother Sarah's tent and took Rebecca as he became his wife. And he loved her, and Isaac was comforted after his mother's death. Isaac is a moon, a union in Rebecca, was he no a god Sarah Yare, O si mu Rebecca, o di aya re, o si fe, a si tu Isaki ninu leyin iku iya re. Rebecca happened to be a comforter to her husband Isaac. Rebecca je olutunu fun Isaki leyin iku iya Isaki. The question for you and myself this morning is, are you a comforter to your spouse? Ibere mi wa si gbogbo wa loburo yi ohun na ni wipe nje iwo je olutunu fun oko tabi aya re. You need to ask yourself this question. Iwo funra re o bere ibere yi lowo ara re. Are you really a comforter to your spouse? Je o tu oko tabi aya re ninu bi. If we are to answer this question, we must understand the mind of God concerning marriage. Ti o ba wa dahun ibere yi lona ti o tona, o ye o ni lati je wi pe o mo nipa okan Olorun nipa igbeyawo. God designs marriage to produce godly families that will populate his kingdom. Olorun da eto igbeyawo sile ki a le ni ebi eyi ti o je ti Olorun, eyi ti yo kun ijoba Olorun. He wants each marriage to produce godly children that will populate the kingdom of God with godly people. Eyi ni pe o de igbeyawo sile ki won le bi omo eyi ti yo mu ki ijoba Olorun ki o fereke ki o si kun. Therefore, husband and wife must be a comforter to each other if their marriage will fulfill its purpose. Nitori na igbeyawo ti yo ba mu oju se yi se o ni lati je wi pe oko ati aya ye won je olutunu fun ara won. Every single year today that is yet to marry, you should marry with the purpose of being a comforter to the person you marry. Nitori na gbogbo awon apon lokunrin lobirin ti o wa ninu abe iwasu yi loni won ni lati ni erongba lati fe oko tabi aya e ti won yo je olutunu fun ki won le mu ipinu Olorun se ninu ebi won. And we that are married already, it's not too late,
We can strive and turn around to be comforters to our spouses. Bẹ́ẹ̀ni ìrìnlẹ̀ pa yìí kò tí bọ́ sọnù lọ́wọ́ lọ́kọláya yìí tí wọ́n ti marry tí wọ́n bá lè pinnu kí wọ́n sì yí padà láti jẹ́ olùtùnú fún ọkọ fún aya nínú ẹbí wọn. Toward this end, the husband and his wife must be filled with the Holy Spirit. Kí eléyìí lè ṣeéṣe fún wọn, ara ìlépa wọn náà ni pé àti ọkọ àti aya àwọn méjèèjì láti kún fún ẹ̀mí mímọ́. When a husband or wife is not filled with the Holy Spirit, there is no way he can serve as a comforter to his or her spouse. Kò sí bí ọkọ tàbí aya èyí tí kò ní agbára ẹ̀mí mímọ́ nínú rẹ̀ bó ti lè jẹ́ olùtùnú fún ẹnì kejì rẹ̀. This is because when they have the Holy Spirit, they be able to interact with each other through the fruit of the Holy Spirit. Ìdí tí ó sì fi ṣe pàtàkì fún wọn láti ní ẹ̀mí mímọ́ yìí náà ni wípé èyí yóò ràn wọ́n lọ́wọ́ láti lè ní ìbáṣepọ̀ èyí tí yóò wáyé nípasẹ̀ ìfarahàn èso ti ẹ̀mí nínú ayé wọn. We all know the fruit of the Holy Spirit. Gbogbo wa ni a mọ èso ti ẹ̀mí. Love. Ìfẹ́. Joy. Ayọ̀. Peace. Àlàáfíà. Long suffering. Ìpamọ́ra. Gentleness. Ìwà pẹ̀lẹ́. Goodness. Ìwà ìsọ̀rẹ̀. Faith. Ìgbàgbọ́. Meekness. Ìwà tútù. And self-control. Àti ìkóra ẹni ní ìjánu. Any man or woman that will manifest all these things will surely be comforter to his wife or her husband. Nítorí náà ẹnikẹ́ni tí ó bá ní èso ti ẹ̀mí tí ó sì ní àwọn ìfarahàn wọ̀nyí nínú ayé rẹ̀ yóò rọrùn láti bá ọkọ tàbí aya gbé gẹ́gẹ́ bí olùtùnú. I would like to stress at this juncture that a husband or wife that is not a comforter to his or her spouse has failed and will miss heaven. Mo ní láti tún tẹnumọ fún wa kí o lè yé wa dájú sáká wípé ọkọ tàbí aya tí kò bá ní ẹ̀mí yìí kò ní lè jẹ́ olùtùnú fún ọkọ tàbí aya rẹ̀ nípa bẹ́ẹ̀ irú ẹni bẹ́ẹ̀ ó ti jákulẹ̀ yóò sì pàdánù ìjọba Ọlọ́run. Marriage is a duty. Nítorí iṣẹ́ ìránṣẹ́ ni ìgbéyàwó ṣe. It's not for playboy. Kì í ṣe ohun afẹ́. Unless you are ready to commit yourself to be a comforter to your wife or your husband, if you marry, you're already making on your way to hell. Ẹni tí kò bá pinnu ní ọkàn ara rẹ̀ láti jẹ́ olùtùnú fún ẹni tí ó fẹ́ bóyá ọkọ tàbí aya ó ti pèsè ara rẹ̀ sílẹ̀ fún ọ̀run àpáàdì. You don't have any excuse not to be a comforter to your husband or your wife. Nítorí kò sí àwáwí èyí tí a lè nà síwájú gẹ́gẹ́ bí àwíjàre wa tí a kò bá jẹ́ olùtùnú fún ọkọ tàbí aya tí a fẹ́. I pray this morning we shall be born again to be comforters to our spouses in Jesus' name. A gbàdúrà pé gbogbo wa yóò di àtúnbí láti jẹ́ olùtùnú fún ọkọ àti tàbí aya wa ní orúkọ Jésù. Àmì. The question is, how can husband and wife be a comforter to each other? Ìbéèrè náà wá ni wípé ní ọ̀nà wo ni ọkọ àti aya ti lè jẹ́ olùtùnú fún ara wọn? How? Báwo. I want to be a comforter to my spouse. Ó wù mí láti jẹ́ olùtùnú fún ọkọ àtàbí aya mi. How can I make it? Ṣùgbọ́n báwo ni. How can husband and wife be a comforter to each other? Báwo ni tọkọtaya ṣe lè jẹ́ olùtùnú fún ara wọn? The question is very simple and the answer to it simple: by manifesting the fruit of the Holy Spirit. Ìdáhùn rẹ̀ ó dàbí pé òun náà ni yóò farahàn nínú èso ti ẹ̀mí tí ó jẹyọ nínú ayé wa. By manifesting that bundle of the fruit of the Holy Spirit in your daily interaction, relationship, dealing with husband or wife, you will surely be a comforter to your husband or your wife. Èyí ni
ni pe ni fifi han idi eso ti emi yi ninu aye wa nipa bi ba se po laarin oko ati aya ni ojojumo ninu fifi awon eso won ninu fifi ifi han eso yi han yo ran wa lowo lati le je olutunu to to fun oko tabi aya wa. I want to now give you 7 ways you can be a comforter to your spouse. Awon fe so na meje gbogi ti ati le fi ti abi le je olutunu fun oko tabi aya wa. All these 7 ways hang on being filled with the Holy Spirit and manifest the fruit of Holy Spirit. Oko mejeje o fi ara ko gbigba emi mimo laye ninu aye wa ati ki eso re ki o jeyo ninu aye wa. Number 1, husband will love his wife sacrificially. Ikini ni wi pe oko yo feran aya re de ipele ifara eni rubo. A spirit filled husband will love his wife sacrificially. Oko ti o kun fun emi mimo yo feran aya re de ipele ifara eni rubo. Even the wife that doesn't deserve anything, you still love her sacrificially. Iyawo ti ko tile to si iru ife be sugbon nitori pe ati ni ati di aja agbodo je olutunu fun iru aya be ani lati feran aya be. Even the wife that is not pleasing you still love her sacrificially. Aya ti ko tile se ojuse to sibe ani lati te lorun ka ti feran re. Our model is Jesus Christ. Nitori apere ti agbe ka iwaju wa na ni Jesu Kristi. Ephesians 5:25. Ninu iwe Efeso ori ikarun ese ikarun din ni ogbon. Ephesians 5:25. Iwe Efeso ori ikarun ese ikarun din ni ogbon. Husbands, love your wives even as Christ also loved the church and gave himself for it. Eyin oko e feran awon aya yin gege bi Kristi si ti feran ijo ti o si fi ara re fun. If Christ is your model, ti Jesu Kristi ba je awokose re, there is nothing you cannot sacrifice to love your wife. Ko si ohun ti yo poju fun o lati fi ile lati le fi ife aisetan. We husband, this morning I pray, my God, you possess us to love our wives sacrificially in Jesus' name. Awa oko to wa ni abe ko yi agbadura pe ki emi mimo ki o ran wa lowo ki a le feran awon aya wa denu denu loruko Jesu. On the other hand, ni pele keji, wife, we submit to our husband in everything. Ni pele keji ni wipe aya na lati jowo ara re fun oko re ni gbogbo ona. A spirit filled wife must submit to her husband in everything. Aya ti o kun fun emi oni lati teri ba fun oko re ninu ohun gbogbo. Similarly, Jesus is the model for the wives. Bakan na ni Jesu Kristi ni awo ko se fun aya ye. In Ephesians 5. Ninu iwe Efesu kan na ori karun. Verses 22 and 24. Ese ikeji le ni ogun ati ikerin le ni ogun. Ephesians 5:22-24. Wives, submit yourselves unto your own husbands as unto the Lord. Therefore, as the church is subject unto Christ, so let the wives be to their own husbands in everything. Eyin aya e ma teriba fun awon oko yin gege bi fun Oluwa. Nitori na gege bi ijo ti teriba fun Kristi, be si ni ki awon aya ki o ma se si oko won ni ogbogbo. You wives, when you submit to your husband, you are not submitting to him, but you are submitting unto Christ. Eyin aya nigba ti e ba teriba fun awon oko yin e ma se ro wi pe oko yin le n teriba fun bi ko se fun Kristi. Even if you marry somebody whom you are older
than him by 20 years. Submit to him. Bi o ba tile wa sele wi pe iwa aya eni ti o ni gege bi oko o gba ogun odun lowo re ni ojo ori sibe teriba fun. You are highly educated. Your husband is not educated. Still submit to him in everything. Iwo kawe goye sugbon oko re ko le fi idi igoko ho sibe oni lati teriba fun. You are taller than your husband. Your husband was just 2 feet by your side. Still submit to him. Iwo ni agun ta so lo ni o gege bi aya sugbon oko re je rara oni lati teriba fun. You are fatter than your husband. Your husband is just like a skeleton. Still submit to your husband. Bi o ba wa je oro bo kibo to ri gbandu gbandu to ri bi to ga to si gbonle sibe ti oko re wa je bi pasan tere legbe re sibe oni lati teriba fun. Not only in spiritual matters. Bible says submit to your own husband in everything. Bibeli so wi pe ki a teriba fun oko ninu ohun gbogbo ki se nipa ti pele ti emi nikan. Any church where they are not submitting to the lordship of Jesus Christ, Jesus cannot be there. Ninu ijo ti ijo ko ba ti teriba fun Christi ko si Christi ninu ijo na. In the same way, Jesus cannot work with you if you are not submitting to your husband. Bakan na ni o wa je afiwe wi pe ni le ti aya ko ba ti teriba fun oko ko si Christi ninu ebi be. You do Jesus o ba obirin berin ni Jesus o le barin oye mi. Now, as applicable to the husband, wives has no excuse not to submit to our husband. Bi o ti ri ni pele ti oko ti o ni lati fe aya re ti ko si si awawi bakan na ni aya ko ni awawi kan lati ma teriba fun oko re. You may marry a difficult man, still submit to him. Bi oko re ti le buru to gbona ju apara lo sibe oni lati teriba fun. You may marry a nasty, ungrateful husband, still submit to him. O le fe oko ti ko gbore, o le fe oko ti ko tile boju wo, be ni o le fe oko ti ko gboran sibe o ni lati teriba fun. Bible says in 1 Peter chapter 3 verses 1 and 2 that through your submission to your husband, even if you marry unbeliever, stubborn husband, that through your submission God will convert your husband to his own side. Ninu iwe Peteru kini ori keta ese kini ati keji a so nibe wi pe nipa iwa pele ati teriba aya ati le le jere oko eyi ti ko je ti o je alai gboran tabi eni ti ko fe gbo ti Olorun sugbon nitori ti aya re teriba ale jere okan re. I pray there for you women the grace and power to submit to your husband in everything God will give to you in Jesus' name. Agbadura fun eyin obirin wi pe Olorun yo fun gbogbo wa ni ore ofe ati agbara lati le teriba fun oko wa gege bi Christi ti teriba gege bi ijo ti teriba fun Christi. You singles, ladies, any man you cannot submit to, please never marry him. Eyin apon obirin ti e ko ti loko sugbon ba yin soro igbimo bayi wi pe eni ti e ba ti ri awo aworan pe e le teri ba fun lara re e ma ja dasa lati fe. Don't marry his money or his car or his wealth. Marry him as he is and be ready to submit to him in everything. Ya ma se fe eni ti a je oye ohin ni tabi owo tabi oro ti o ni la fi fe sugbon ti a ko le teri ba fun ohun gan fura re ani lati fe eni ti a fe fe bi o ti ri ki a si le teri ba fun. God will help you in Jesus' name. Olorun yo ran wa lowo loruko Jesu. Number 2, ikeji, husband and wife that manifest the fruit of the Holy Spirit will not relate with each other according to their weaknesses and faults. Oko tabi aya eyi to fe je olutunu fun ara won won ko ni ma ba ara won se lori ipele ikare to wa ninu aye won. There is no perfect man.
O si eni ti o pe. There is no man or woman without a fault. O si si eni ti o wa lai ni abuku kan tabi omiran. In spite of all our weaknesses and faults, we must still relate in love and submission to each other. Bi o ti le ti wu ki abuku ko wa ni iha kini ati iha keji to sibe nitori ti a fe je odutuna ani lati fi ife ati ibowo bara wa sepo. You have your own weakness and your fault. Nitori ko si ni iha kini keji ko si eni ti ko ni abuku kan tabi omiran. Why should you dare because of the fault or weakness of your husband say, I will not love her, but I will not submit to him? Awa ma tori pe oko tabi aya wa ni abuku kan tabi omiran ka wa so pe a ni fi ife han tabi pe a o ni teriba ku dara ra. I pray God will help us in Jesus name. Lorun yo ran wa lowo. Number 3. Iketa. By manifesting the fruit of the Holy Spirit, husband and wife will correct each other in love. Ninu fifi eso ti emi si ise oko ati aya a ma se atunse iwa ti ko to ninu aye ara won pelu ife. You correct each other in love. Wa ma pe ara won wa se atunse pelu ife. Many husband and wife, when they are correcting the other one, that one will be crying. That is no more love. Opolopo oko ati aya ni igba ti enikeji won ba pe won wa se atunse a ri wi pe yo mu ebu ati abuku lowo eni ti a si pe wa se atunse a bere si ni sokun. You don't correct your spouse and drag him or her in the mud. Ki se pe a fe pe oko tabi aya wa wa se atunse ki a wa ma wo ninu You don't correct your spouse and turn him or her to a laughing stock. A ko ni lati so wi pe tori pe a fe pe oko tabi aya wa wa si atunse ki a wa so di eni yeye. When you are correcting each other, let it be one on one in your room and do it in love. A ipo ti o dara ju lati pe ara wa wa si atunse o na ni nigba ti o ba je oko ataya enikan ni o wa nibe a o si pe ara wa wa si atunse ninu ife. God will help us in Jesus' name. Number 4. Husband and wife that manifest the fruit of the Holy Spirit will not allow a third party to weaken their intimacy. Oko ati aya eyi ti won fi eso ti emi si se ti o si jeyo ninu aye won gege bi o ti to ati ti o ti ye won ko ni gba eni elomiran laye laarin won lati bomi pa ina ife ti o njo laarin won. Because you have the Holy Spirit within you, nitori ti o ni emi mimo ninu re, you will allow the intimacy between you and your spouse to be intact and airtight. O je ki ife ati ibasepo laarin oko ati aya yere ki o je eyi ti o sunmara. You don't allow a third party to stand between you and your spouse. E ko ni gba eni keta laye lati duro bi alagata laarin yin. Your children are third parties. Awon omo ti le je alakata pelu. Your parents are third parties. Awon obi bakan na. Your siblings are third parties. Awon egbon tabi aburo. Your employer are third parties. Awon to gba wa si. Your friends are third parties. Awon ore won je alagata. Handset, television, they are all third parties. Gbogbo awon elo ile ero alagbeka ati amohunmaworan won je alagata. Ceremony, love of ceremony is a third party. Ayeye ni bin lohun o je alagata. So do not allow any of these things to stand between you and your spouse. A ko gbodo gba ohun gbogbo wonyi laaye lati yawa. Satan has perfected it now. Most husband and wife, they don't have time for intimacy, but they have time for social media, and they never even have cordial relationship. Esu ti wa ba gbogbo nje de ipele wi pe oko ataya le jojo ko papo sugbon ke oka awon mejeji ko rin jina ni igba ti won ba ti gbe ero alagbeka awon lowo. God will help us in Jesus name. Olorun yo gba wa. Number 5. Husband and wife that manifest the Holy Spirit and its fruit, we respect and honor each other.
ọkọ àti aya èyí tó kún fún ẹ̀mí mímọ́ tí wọ́n sì ń fi èso ti ẹ̀mí mímọ́ yìí sí ṣe òun náà ni wọ́n mú ara wọn ní ipò ọlá wọn ó sì máa bọ̀wọ̀ fún ara wọn. They will respect and honor each other. Wọ́n ó fi ọlá fún ara wọn wọ́n ó sì máa bọ̀wọ̀ fún ara wọn. There is no way you say you have the Holy Spirit and you are proud. Kò sí ẹni tí ó lè ní ẹ̀mí mímọ́ kó sì máa gbéraga síbẹ̀. Or you place yourself over another person. Tàbí kí o wá jẹ́ gàba lórí ẹnì kejì rẹ. You will respect another person. O ẹni tí ó bá ní ẹ̀mí mímọ́ tó sì ń fi èso hàn yìí bí ọkọ yóò bọ́lá fún aya bí aya yóò fi ọlá fún ọkọ. You will honor another person. A máa fi ọlá fún ara wa. And when you are respecting and honoring your spouse, you are making her to be happy and comforted. Ní ìgbà tí a bá wá ń fi ọlá fún ara wa yìí, a ń tu ara wa nínú, inú ara wa yóò sì máa dùn. The moment you are not respecting and honoring your spouse, you are not respecting and honoring yourself because you are one. Ní ìgbà tí o kò bá ti lè fi ọlá fún ọkọ tàbí aya rẹ, tí o kò lè tẹríba, o ti da wípé o ò bu ọlá fún ara rẹ. Nítorí pé ọkọ àti aya ọ̀kan náà lẹ́jọ́ jẹ́. Number 6. Ìkẹfà. Husband and wife that manifest the fruit of Holy Spirit will seek the happiness and welfare of each other. Ọkọ àti aya èyí tó kún fún ẹ̀mí mímọ́ tí wọ́n sì fi èso ti ẹ̀mí sí ìṣe wọn a máa wá inú dídùn àti àlàáfíà ara wọn. Once you claim that you have the Holy Spirit, you will seek the happiness and welfare of your spouse. Ní ìgbà tí o bá ní okun fún ẹ̀mí mímọ́ tí o sì so èso ti ẹ̀mí, ohun tí yóò jẹ́ olórí nínú ọkàn rẹ nínú ẹbí rẹ náà ni láti máa wá inú dídùn ọkọ tàbí aya rẹ àti àlàáfíà ẹbí. When your spouse is not happy and you are happy, you are wicked. Ní ìgbà tí inú ẹnì kejì rẹ ò bá dùn tí inú tìrẹ sì ń yọ ọ́ dùn, ó jẹ́ ènìyàn búburú. It means you are not one with your spouse. Ó fi hàn wípé ẹ̀mí yín kò rìn papọ̀, ẹ̀mí yín kò ṣe dédé. If your spouse is happy, do not despise him or her like Micah. You still be happy with him or her. Ní ìgbà tí inú ẹnì kejì rẹ bá dùn tí inú ìwọ náà dùn, èyí ló dára. Kì í ṣe pé inú ẹnìkan dùn ẹnì kejì wá ń kẹ́gan rẹ̀ bíi Mikali àti Dáfídì. Share the mood of your spouse with him or her. O ní láti ní àjọpín nínú ipò tí ẹnì kejì rẹ bá wà, bóyá inú dídùn ni tàbí ó soríkodò. When your spouse is not happy and you are not happy too, then you look for a way to know why he or she is not happy, then you strive to make him or her happy. Ní ìgbà tí inú ọkọ tàbí aya rẹ kò bá dùn tí ìwọ náà sì wá wà ní ìròbìnújẹ́ ọkàn pé kí ló ṣẹlẹ̀, tí ó wá fà á mọ́ra láti mọ ohun tó ṣẹlẹ̀, ẹ ti jọ pin, ẹ sì wá ọ̀nà àti ojútùú láti lè mú kí inú ẹ̀yin méjèèjì jọ dùn papọ̀. Maybe your husband loves to dance. Your husband loves to dance. Bóyá ọkọ rẹ̀ nífẹ̀ẹ́ láti máa jó. And he's not happy. You can go before and be dancing for him. Dance before him. Bí and you'll be watching. He will just sip in a smile. Bí o ti fẹ́ràn ijó ni, ṣùgbọ́n nítorí ohun kan tẹ̀rí ọkàn rẹ̀ bá, ìwọ wá lè máa jó fún un kó máa wọ̀ ọ́ bí ìran, inú rẹ̀ á sì dùn. He wants you to cuddle him. Oh, and this is applicable to women. Your wife wants you to cuddle him. When you see that she's not happy, go before him, cuddle him like your baby. You know, why are you this and that? But that you are cuddling her, look at her, she will put on certain smile. Nítorí pé bó bá wá jóbìnrin ló ní ìdoríkodò yìí, ṣùgbọ́n tí ọkọ rẹ̀ ti mọ̀ pé ohun tó fẹ́ràn náà ni ká fà á mọ́ra, ó wá rọra lọ, ó fà á mọ́ra, tó bá rọra ń yọ ojú rẹ̀ wò, ó rí pé àwọ̀ ojú rẹ̀ yóò yí padà. When you do this, you are comforting him or her. Ní ìgbà tí o bá ṣe èyí, ó ń tù ú nínú. Then you seek the welfare of your husband and your wife. Bákan náà ni ó sì rí wípé àlàáfíà wà ní àárín ọkọ àti aya. Understand this fact. Ẹ jẹ́ kí a mọ òye yìí. If your husband or wife dies young, it's you that you now remain alone. Bí ọkọ tàbí aya bá kú ní kékeré, ìwọ nìkan náà ni ó kù. And I discover
One man doesn't appreciate something he has until he loses it. Mo si wa se awari wi pe ohun ti a o ba ti sonu a ki mo yi re sugbon nigba to ba wa sonu la wa ma wa kere. The fact that your husband or wife dies because you are not taking care of his or her welfare, then you know that you have missed somebody. Nigbara ti oko tabi aya ba ku ti o si wa je wi pe eni keji ko boju to alaafia re to ni yo mo wi pe o nso nkan na. You wife, you are feeding your husband with junks and he has diabetes, you are killing him slowly. Iwo ti o mo wi pe awon je kan dara fun oko re sugbe eyi ti ko dara fun alaafia re o na lo lo nko si waju re ni gbogbo igba o pa die die. You wife, you discover that your husband has traits of diabetes and you are still giving him bread to eat, sugar to drink, tea to drink, meat pie to eat. You are destroying him, you are killing him fast. Wo mo wi pe o ni oko tabi aya re ni aisan sugar o wa je pe ounje to lodi si iru aisan be o ninu re ma dun si lati gbe kale si waju re ni gbogbo igba o npa die die. When you see your wife having a sort of high blood pressure and you are provoking her more, you are increasing that BP and she may die of heart attack. Eni to ri pe aya ohun ni ifunpa giga sugbon nitori ifunpa giga yi ohun to dun mo ninu na ni to ba tin ti tabo ko ma wa ko wa la ba ni gbogbo igba ki ifunpa giga re le lo soke si ko ba le ku kia o toju aya re. Because of stress in the house, the wife will go to office, she will cook, she take out the children, and so on and so forth. She become tense up. If you are not coming to share the household chores with her, you are killing her little by little. Aya to ti lo si bi ise o na ni o de ti yo toju ile ti yo so nje ti o toju omo ti o toju aso ti o tu toju oko o si mo wi pe o tin fun ni wahala o wa ri ona kan gege bi oko lati je olutunu lati ran lowo ninu ise ile o npa aya re die die. You know, when husband dies, I've seen by my own example, my own experience, most women, they don't remarry again. Gbege bi awon oye ti mo ti wo ni igba ti oko ba ku opolopo obirin ni ko ngbe ni ko nloko miran mo. But man, if even after 100 years Sarah died and Abraham married Keturah, man cannot easily survive without a wife. Ṣugbọn ni igba ti aya ba ku oko si ni ore ofe lati fe aya o ti le lo omo odo gboda tutu. If you kill your wife, so ba wa pa iyawo re, and you marry another wife, o wa fe iyawo miran, you might marry a devil that is worse than the wife you kill. O wa le lo fe eni to buruju eleyi to te mo pa lo ti o wa ma pon aye re loju. The wife that will tell you to cook in the house, she will sit down, not do anything, go and cook, go and wash my cloth, go and wash my leg, and you dare not say no, you say no, she will beat you. Then you know that you are in trouble. Iru oko be wa le lo fe ebora eti yo ma o ti lo di ana esu to be to je pe oni o wa wa gba ise lati toju aya ye oni o so nje oni o fo nje nu oni o we fun oni o wo so fun ni ko si ni le baja tori to ba baja awon oga re ti se Mr. Devil won wa n to si lati pon loju. She may bring another man to your own house, you dare not say in my house, if you say that, you are dying. She may poison you. Loju re o ti le le gbokunrin mi wale yo si tun mo toju alejo yi nitori won ti so di daddy. So if you don't want to face this problem, think of the welfare of your spouse. Yo ba wa fe ja si koto wahala won ye toju aya re. When you make your spouse happy and his or her welfare is okay, then you are making her or him to be comforted. Nítorí náà nígbà tí o bá tọ́jú ọkọ tàbí aya rẹ tí o sì wá inú dídùn àti àlàáfíà rẹ nígbà náà ni o jẹ́ olùtùnú ní tòótọ́. Number 7. Ìkeje. Husband and wife that are filled with the Holy Spirit, we appreciate each other.
oko ati aya to kun fun emi mo ti won si fi eso emi mo si ise won o ma gboriyin fun ara won. You appreciate each other. O ma gboriyin fun ara won. However little your spouse may do, you appreciate him or her. Die ti oko nse, die ti aya nse, won yo ninu dudu si won si ma gboriyin fun ara won. When your husband or wife does something for you, I just say, what have you done? You are criticizing him or her. You are not making more to be happy. Nigba ti oko tabi aya re se on kekere kan ti o wa tun bere lewe pe kini gbogbo eleyi to se yin eleyi ti wa jo e loju bayi o mo o koriyin fun. Always appreciate your spouse in a little thing. Ma gboriyin fun oko tabi aya re fun on kekere e ti won ba se ninu ebi. Proverbs chapter 31. Wewe ori ikokan le ni ogbon. Verses 28 and 29. Proverbs 31:28-29. Our children arise up and call her blessed, her husband also, and he praised her. Many daughters have done virtuously, but thou excellence them all. Awon omo re dide won si pe ni alabukun fun ati bale re pelu ohun si fi iyin fun opolopo awon obirin ni o wu wa rere sugbon iwo ta gbogbo won yo. When you appreciate your spouse, you are making more her to do more. Nigba ti a ba gboriyin fun oko tabi aya wa an fe ki o se si ni. When have you said thank you to your spouse? Bawo ni o ti so pe aya mi oko mi o ma se gan. When last have you get it to your spouse, maybe the kitchen as a well done? Emi lo lo ti wo iyara idana lo ba aya re pe a o ma ku ise. Take along this line. Eronu ni ipele yi. You and your spouse, you are going in a car, he is driving. You know, have you ever said to him, well done? Je boya wa to ko nlo ni popo na ninu oko yin nje o ti eran ti lati so fun pe o ma ku ise bo tin te break bo tin te totu. How many husbands had appreciated the effort of their wives to train their children in a godly way? Oko melo ni o ti gboriyin fun aya pe o ma ku ise lati to awon omo ni ona ti Olorun? How many wives had appreciated their husband that they serve as good models and examples to their children? Aya melo lo gboriyin fun oko re wi pe o ma se ba le mi to je apere rere fun wa ninu ebi yi. That your husband is not like Achan or Kora. Ti oko tire ko je Kora tabi Akani. That will bring tragedy to your own house. Nitori ti pe won mu ohun aimo wo ninu ebi re. How many wives always appreciate the husband, in spite of my fault and mistakes, you still love me? You see, you have never looked at another woman. Darling, I love you. Have you done that to your husband? Oh, aya melo lo so pe oko mi olowo ri mi o ma se pelu gbogbo abuku ara mi ati aito mi sibe o wo bo mi bi mi o ti ere wa sibe o fe mi. We men, we know what we are passing through. Awa oko mo nti a nla koja. When I was in the secular world, many ladies look at me and say, Ayodele, you are handsome, man. Marini, I'm handsome for my wife. Opolopo nigba ti mo wa nibi se awon obirin o kan wa si office mi won so pe o ma re wa lomokunrin bo ba ti e le fe mi o le bi mo kan fun e ma so pe fun aya mi ni gbogbo ri re wa yen wa fun otito. An elderly woman, a lawyer, came to my office one day. She sat down. She saw younger lawyers coming. The way they, I didn't look at her, but anyway, she was looking at them. And after some time, he called me. She was a debtor woman. Ayodele, how do you go with this lady that I just do this before? You say, in the grace of God. So you need to appreciate your husband that he has never been captured by this strange women, marine women that will seduce them and turn them away against you.
je ka ma dupe lowo won pe won je ki awon oreke lewa ko gba won lowo wa. I pray this spirit of appreciation my God will give to us in Jesus name. Emi ope yi ti a fi le mo riri enikeji wa ki Oluwa ki o fi fun wa ni oruko Jesu. Are you a comforter to your spouse? Je o je olutunu fun oko tabi aya re bi? If you cannot be a comforter to your spouse, please forget about heaven. Ti o ko ba je olutunu fun oko tabi aya re, mo ro ko yi pada loni bi be ko. It's never too late. You can do it now. Bow down and speak to God. Lord, Oluwa, you have exposed my life to me. Lord, Oluwa, give me the grace to be a comforter to my spouse. In any way that I be provoking or hurting my spouse, teach me, expose to me, so that I will repent in trust and ashes. Gbogbo ibi ti mo ti se lodi si oko tabi aya mi fi han mi loni ki le ronu piwada ki si se atunse. I want to know the area I'm hurting my spouse. Mo fe mo ipele eyi ti n ko ti mu inu oko mi dun ti n ko ti mu inu aya mi dun. I want to know the area that my wife or husband is not happy with me. Mo fe mo ipele iwa mi eyi ti ko je ki oko mi tabi aya mi ko dunu. I want to know what I'm doing and I'm making my spouse to cry in silence. Mo fe mo ohun ti mo n se eyi to pa oko mi lekun tabi to pa aya mi lekun ni koko. I want to know what I'm doing that make my spouse to regret that he married me. Mo fe mo awon ise ati iwa mi igbese mi eyi to le je ki oko tabi aya mi ki o ma kabamo wi pe ohun ti le se fe mi. Tell me, O Lord, and give me the grace to amend my ways. Because I want to make heaven. I want to become a comforter to my spouse. Even if your spouse is no more with you, you can still be a comforter to him or her by calling him or her regularly, and chatting with him or her regularly, and speak to him or her in love. Boya ajo wa ni ona to jina sira wa a si le pe ara wa lori ero ki a soro itunu eyi ti yo mu inu iru eni be dun. Even if your wife or husband has married another spouse, do not send calls to him or her. Still call him or her. Just talk in love with him or her. Bi o ti le ti fe aya miran tabi ti o ti loko miran e je ka si fi oro ife Christi ba soro. Let him or her know that you still love him or her. Ka si fi ami pe ife wa si wa. It will be a sort of comfort to him or her. Eleyi yo tun ninu nigba ta ba si so fun wi pe a si ni fe re. Maybe the person he marry after you is torturing him. I just receive your call. You say, how are you? How is work? I still love you. Please remain in Christ. In fact, he will be happy. Boya ele ti lo ti le fe boya n pon loju ti eru si tun ba ti ko mo iru iha ti wo na ko si ohun sugbon nigba ti o ba pe ti o si fi fe Christi han yo ni inu didun o tun ninu. Pray to God. Gbadura si Olorun. I want to be a comforter to my spouse. Mo fe je olutunu si oko si aya mi. Help and empower me to be a comforter to my spouse. Ran mi lowo ko si fi agbara kun mi lati le je olutunu ni toto. Pray to God. Gbadura si Olorun.